ẹ wá gbọ́ ẹni sùúrù ẹ gbọ́ Yorùbá kan ó ní ọgbọ́n òdìgí afọkùn láì ní kíni okùn. ẹ wẹ́ ẹ̀ lè pa láì ní wẹ́pọ̀n. ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ jẹ́ kó sọ bó ṣe máa pa ó yá sọ. tẹ́ ẹ máa béèrè ní nígbà tẹ́ ẹ fara balẹ̀ bó lè ti fẹ́ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ nínú tá à ń sọ àwọn agbọ́ ọ̀ya. gbogbo tí jẹ́ ẹranko láyé yìí Ọlọ́run kàn fi wá ṣe ọ̀gá wọn ni kò sí ètà lè dààmú nínú wọn ẹ kọ́kọ́ gbìyànjú dání náà sì wọ́n ti wá gbé bẹ́tìn sí wọ́n ti gbé bẹ́tìn sí nísìn wọ́n dẹ̀ ní ẹ má mú wẹ́pọ̀n kankan dání ẹ lè fẹ́ lọ pa gòrílà wọ́n dẹ̀ ti fit date kì í ṣe pé wọ́n mọ àbí ní ìsìn pé ní ìsìn ọ̀yá bó ṣe fix date yẹn kí ni. àwọn mélòó ni. ibẹ̀ náà 100 kí lè yóò wá. kódà ẹ má jẹ́ wọ́n jẹ́ 100 jẹ́ kí wọ́n jẹ́ 50 kí wọ́n wà. bàbá wọn pa gòrílà. kí wọ́n ṣé mo bá ìfẹ̀tẹ̀ ṣé mo bá ìfẹ̀tẹ̀ gòrílà. kí ni wọ́n fi pa ẹjọ́ sọ kí ni wọ́n fi pa. ọwọ́ aláwọ̀ kan ṣe ní sùúrù sílẹ̀ kí ló máa fi pa gòrílà. láì mú kankan lọ́wọ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ìlógún ẹ̀rẹ̀ náà ẹ lọ dálẹ̀. ó yẹ kí pa gòrílà. gbogbo ẹ̀ ó ti wà ní ó ẹ má lọ. nílẹ̀ ó yẹ kí ló máa fi pa kí ló máa fi pa. nílẹ̀ Yorùbá. nílẹ̀ àtọ́kọ́ wẹ́pọ̀n. wẹ́pọ̀n tẹ̀sán kí ni wẹ́pọ̀n oògùn ò sínú wẹ́pọ̀n. kì í ṣe oògùn. báwo tọ́ra rẹ jẹ. tó o bá sọ.